ìfọ́tì fẹ́ máa ṣojú wá. Ìyá entertainment àti ìkó fọ́lẹ̀. Ìfọ́tì fẹ́ máa ṣe làbákàrà sí ara. Ẹni bá dá fá lónà tí fá sọ. Ẹni bá jọ pẹ̀lẹ́ wọlé máa ṣe ojú rárá lórí sọtúmọ̀. Àtọ́kùn nìkan ló lè mọ tó ń bẹ nínú egungun òun làbákà máa ṣe ara. Ẹjọ́ àwọn èèyàn tó fẹ́ níta lọ́wọ́ bílẹ̀ àbáká bàbá sí wá. Àrùn ìbọn máa rí wọn kí lè kú lábá ẹ̀ka lábí ẹ̀kúrò tíráìtà bàbá sí kẹ́wọ́n parí. Ṣé dábẹ́ gbé gúngún jáde jí bọ́lá bàṣọ wá lóru bàṣọ? Ṣé ayámọ̀? Ẹ̀pọ̀ ṣọ́bọ̀sù káàní kan gbòòrò lọ́sọ̀ kankan jí bọ́lá bàṣọ wá. Ṣé ká jẹ pé Ọbàtálá ọba tàríṣà yóò jáde nínú ẹ̀rùn? Ṣé ká sọ pé Ṣàngó ọkọ ya ẹsẹ̀ bọ̀ ìjìbọ̀ o ẹjẹ́ àfúnlò bí pàṣẹ. Bóyá ìtàtúbà olùgbà ètò jẹ́ Wàsíù. Adéjọ́ ohun tí náà máa ṣe sábọ̀ ìjìbọ̀ o. Iṣẹ́ tí náà máa ṣe kọ́ lòun máa ṣe lábàá ẹ̀ka pàṣẹ. Iṣẹ́ wọn yàtọ̀. Ìmọ́lẹ̀ lòun, ìmọ́lẹ̀ nínú ìkọ̀kọ̀ náà láwọn méjèèjì bá sọ á. Iṣẹ́ wọn yàtọ̀ ṣe ògèrègbè. Ẹ ojú ọ̀run, ẹ ojú ọ̀run, alálàbí ló ṣòwò ló. Torí bá ń dùnú Òjìbọ́ lábàṣọ wá pé àpẹẹlẹ ìbọn. Ẹ̀yin sọ fún pé òjò máa tó dá, òrùn máa tó yọ kúlé lábàkà mi àlàbí ẹ̀rín lọ́mọ. Orí akẹ́rìbọ̀ nù ọ́ làbàkà bá àsìkò nílò jáde. Àìkú falẹ̀ òpè àbáká bàbá tó ti ṣe. Ìgbà abáṣọ ìdè ọlọ́run lè fọ́ ló máa ní káàsì òpè àbáká làbí fọ́nmọ́. Ìgbà abáṣọ ìdè ọlọ́run ló bá wà bá àlùbáríkà sí òkun ilẹ̀ àbájá ìwà ìsìnkẹ́ ṣọ́ọ́lá.
wà. Ẹ o, ẹgbẹ́ kékeré máa ó yé gbogbo Ajíbọ́lá. Tá a bá máa ṣèdájọ́ mọ́ínmọ́ín, ìwò ní Kúnlé Làbákà mi Àlàbí orin lọ́wọ́. Kò ní sáṣọ lára ẹ̀ Làbákà bá àti tá a bá máa dájọ́ ẹ̀. Dájọ́ mọ́ínmọ́ín kò ṣe dábẹ̀ aṣọ Jíbọ́lá Pasuma. Ẹjọ́ mọ́ínmọ́ín ìwé sẹ́ẹ̀bọ̀ yìí kò ṣe dá. Pẹ̀lú aṣọ Làbákà bá a ṣe á. Kò lè ṣẹlẹ̀. Don't play. Don't play. Kò lè ṣẹlẹ̀ kò ní láàárọ̀ bá a kà ọ́. Láàárọ̀ bí bá bá wá. Wọ́n láti gbaṣọ lára ẹ̀ tó lè ṣèdájọ́ ẹ̀. Ẹ gbọ́ ẹ̀wà ló fẹ̀ nílẹ̀ káàtó lè mọ tó jàkàrà. Iṣu ló fẹ̀ nílẹ̀ káàtó lè mọ tó jẹyán. Ẹ̀kọ́ ló fẹ̀ nílẹ̀ káàtó lè mọ tó jókì Kúnlé Làbákà mi Àlàbí orin lọ. Ìbá àṣà àgẹ́bàjẹ́ wọn pa. Àlàbí ọmọ ilẹ̀ bá a sọ kálá wa Kúnlé Làbákà ìgbà wá sí lọ́dún iṣẹ́. Ajíbọ́lá ọ̀kálẹ̀ mi Kúnlé Làbákà Àlàbí lẹ́nu iṣẹ́. Ọlọ́pàá ọ̀kálẹ̀ mi Kúnlé Làbákà ìgbà wá sí lọ́dún iṣẹ́. Gbèsùlẹ̀ náà, ọdún kì í ṣojú iná. Bóyá iye ọmọ bẹ́ẹ̀ mi gún, bóyá mo fẹ́ jẹ́ pẹ̀lẹ́ wà, bóyá mo lẹ́yìn tí fẹ́ ní símàṣó, bóyá mo fẹ́ jẹ́ lásán, bóyá mo fẹ́ ṣàrò Jíbọ́lá Pasuma. Ẹ jọ̀wọ́ èèyàn kọ́ ọmọ ẹsẹ̀ ẹ̀bọ̀ Jíbọ́lá o, èmi ti gbèsùlẹ̀ náà Làbákà bàtà. Adúmọ́dé, èmi mọ́ mọ́ tí wọ́n yóò fẹ́ fi ṣe àlọ́ abúlé Làbákà. Ìlàbí, èmi mọ́ mọ́ tí wọ́n fẹ́ fi ṣe àlọ́ abúlé Làbákà. Àlùfáà láàrin ọ̀gọ́ bá tí wọ́n, èmi mọ́ mọ́ tí wọ́n fẹ́ fi ṣe lásìkò sẹ́fẹ̀ọ́. Nígbà àti kẹ́kẹ́ yọ. Ẹrù ni mọ́tò. Àyà yí bàdàn. Ẹja rẹ̀ sí ẹrù ni mọ́tò.